mọ̀ dàrú. Ìwà lágbára púpọ̀ jùlọ. Jàǹdùkú lẹ fi so lórí ilé ẹ̀kọ́. Ẹ gbàgbé pọ́mọ tó bá kọ́ folé. Ẹni kọ́mọ ó kọ́ṣẹ́ wárìn lọ́wọ́ gbéwìrì. Ọmọ kọ́ṣẹ́ ọmọ mọṣẹ́ ó lè warin ó tún lè gbérin bójú bá kò fi rí. Ohun tó kọ́ lọmọ ń lò òdodo ọ̀rọ̀ ló jẹ́ pé ìwà lágbára tó pọ̀ tayọ ipò. Elépè yéwéré lẹ́kọ́ mọ fún pé kó máa mójútó wọn. Nírètí bó bá rójú ọmọ atúnṣe pèrè. Gbàgbára ìwà wá sí alátakò ìrètí ń kọ́ gbogbo ọmọdé wá jogún èpè yéwéré. Ẹ wá gbọ́ o, ẹjọ́ ta ni ẹjọ́ yín ni ẹ̀yin ni. Ẹ̀yin tẹ́ ẹ wo ẹwà tẹ́ ẹ wo ìwà. Ẹ wo ọwọ́ tán ẹ gbàgbé ìwà ọ̀jàre. Ẹ̀yin amúnisípò àfinijoyè. Ẹ̀yin lẹ dá oko ẹ̀pà sábẹ́ àkóso ikún. Ológìní alápàjẹ lẹ fi so lórí alápàtà. Ìjàmbá lẹ fi sẹ́ràn. Òwò àdánù lẹ kọ̀wé sí. Àbí ta ló lè mú ìwà ìkà kúrò nínú ọ̀ka? Torí ipò kàǹkà tá a fẹ́ gbé ọ̀ka sí. Ipò wo la fẹ́ gbé paramọ́lẹ̀ sí tí yóò gba ìwà pààyàn-pààyàn tó ń bẹ lọ́wọ́ ejò afàyàfà? Pàtàkì ọ̀rọ̀ jòjòlá kéyì sí yìí ni pé kẹ́ ronú kẹ́ tó yẹni sóyè jàre. Kẹ́ ronú kẹ́ tó gbé ènìyàn sípò ńlá. Ẹ wádìí ìjìnlẹ̀ kẹ́ tó gbé ní sípò pàtàkì. Kò sí bá a ti fẹ́ sọmọ láńgídí tí ò ní hùwà igi. Wọ́n á fẹ́ kẹ́ ẹ rántí pé ìpè takuntakun tó ní kálukú bá kó ní gbígbé ọmọ láńgídí síbi gidi àti ewúrẹ́ èèyàn tó lọ di ipò mú níṣọ́ àgùntàn. Gbogbo rẹ̀ pátá lọ sínú ìwé ìtàn ni ó jàre ni mo fi ní ká